ìbá wọn aṣáṣẹ́ gbowó adélégbà yìí. kọ́rẹ́nsì tí ò kì í ṣẹgbẹ́ náírà owó bitcoin. adíá fún Ọ̀rúnmìlà bàbá ní bó ṣe sórí kó gba grace anyway ìṣèwé o lè ló bọ ọmọ jẹ́ o. ó káre ọmọ tó bá ní steady cash out. òun ló máa sanwó ọpẹ́. ẹgbẹ́ wa jẹ́ fẹ́ẹ́ rè nítorí pé ọmọ tó bá mọ gbówé. òun ló máa bá náírà gbé. sápá ló mọ ọmọ bọ̀ yìí máa para. bad days ló mú mi máa kanra. Túnjọ ẹni tó bá bẹ ànábì abẹ Jésù ni king of settlement ajé federal ni warrior who no get convoy no dey form bus bírèdì àtẹ̀pọ̀ for who. jẹ́ kó mọ̀ pé ìjọba military regime la wà. àwa ti Sani Abacha. sójà go sójà come. bẹ̀rẹ̀ làwọn bá tó. Màmí kálá gidi tálíkà. má fọ a ti ká lójú wọn bíi ti carnival. What do you say? What do you say? Kọ́mọ́ bọ́ níjọ. ọmọ àṣefẹ́ máa fi rísílà wé cocaine. ẹ filẹ̀ ẹ jẹ́ kó fi hook up client ẹ̀ pick nítorí white money tiwa ló ní strategy. Gentility no be stupidity. we are the jungle mafia. ọmọ àti wash kelebe. àwọn àjẹ federal. igbákejì general mafia. ìyẹn ni wípé ìjà wá ìjà ò sí. always guiding.